ẹ̀yin ènìyàn wa a kí wa wípé ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbi Àṣàkẹ́ àkọmọlédè. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lónìí òun ni àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ ní èdè Yorùbá àti oṣù tó wà nínú ọdún nínú èdè Yorùbá. Ọjọ́ méje ló wà nínú ọ̀sẹ̀ kan. Báwo la ṣe ń sọ àwọn ọjọ́ wọ̀nyí ní èdè Yorùbá? Sunday ọjọ́ àìkú, Monday ọjọ́ ajé, Tuesday ọjọ́ ìṣẹ́gun, Wednesday ọjọ́rú, Thursday ọjọ́bọ̀, Friday ọjọ́ ẹtì, Saturday ọjọ́ àbámẹ́ta. Ẹ jẹ́ kí a wá kọ lórin fún àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Bákan náà ni a ti lè sọ báyìí: Monday ọjọ́ ajé, Tuesday ọjọ́ ìṣẹ́gun, Wednesday ọjọ́rú, Thursday ọjọ́bọ̀, Friday ọjọ́ ẹtì, Saturday ọjọ́ àbámẹ́ta, Sunday ọjọ́ àìkú. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Oṣù mélòó ló wà nínú ọdún kan? Nínú ọdún kan a ní oṣù méjìlá. Oṣù méjìlá ló wà nínú ọdún kan. Báwo wá ni Yorùbá ṣe máa ń pe àwọn oṣù wọ̀nyí ní èdè Yorùbá? January ṣẹrẹ, February èrèlé, March ẹrẹ́nà, April igbe, May èbìbí, June òkúdù, July agẹmọ, August ògún, September ọ̀wẹ̀wẹ̀, October ọ̀wàrà, November bélú, December ọ̀pẹ. Ẹ jẹ́ kí a wá kọ lórí fún ṣẹrẹ èrèlé ẹrẹ́nà, igbe èbìbí, òkúdù, agẹmọ, ògún, ọ̀wẹ̀wẹ̀, ọ̀wàrà, bélú, ọ̀pẹ. Báwo wá ni Yorùbá ṣe ń pe àwọn oṣù wọ̀nyí ní èdè Yorùbá? Báwo la ṣe ń pe àwọn oṣù wọ̀nyí ní èdè Yorùbá? January ṣẹrẹ, February èrèlé, March ẹrẹ́nà, April igbe, May èbìbí, June òkúdù, July agẹmọ, August ògún, September ọ̀wẹ̀wẹ̀, October ọ̀wàrà, November bélú, December ọ̀pẹ. Ṣẹrẹ èrèlé ẹrẹ́nà, igbe èbìbí, òkúdù, agẹmọ, ògún, ọ̀wẹ̀wẹ̀, ọ̀wàrà, bélú, ọ̀pẹ. Bí àwọn ọjọ́ tí ó wà nínú ọ̀sẹ̀ bó ṣe lọ nìyẹn ní èdè Yorùbá. Àwọn oṣù tí a ní nínú èdè Yorùbá òun náà ní nínú ọdún kan oṣù méjìlá àti bí a ṣe máa ń pè wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa kọ́ àwọn ọmọ yín. A sọ fún wa wípé ẹ̀kọ́ èdè Yorùbá ó ṣe pàtàkì. Ẹ jẹ́ kí a kọ́ àwọn ọmọ wa kí wọ́n bá lè mọ ẹ̀kọ́ èdè Yorùbá ní àmọ̀dájú. Èdè Yorùbá ò gbọdọ̀ parun. Èdè Yorùbá gbọdọ̀ tẹ̀síwájú ni. Ẹ jẹ́ ká jọ gbé àṣà àti ìṣe ilẹ̀ wa lárugẹ o. Ẹ ṣé gan ni ẹ̀yin olùfẹ́ wa, ẹ bá wa fi èròǹgbà yín sí abẹ́ fọ́nrán yìí. Àwọn ohun tí ẹ bá dẹ̀ ní lọ́kàn tí ó yẹ kí a kọ́ nínú èdè Yorùbá, ẹ bá wa fi sí abẹ́ fọ́nrán yìí. Jẹ́ ká rí èròǹgbà yín. Ẹ bá wa pín fún àwọn ọmọ yín. Ẹ mú àwọn ọmọ yín sọ́dọ̀ láti kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Èmi náà lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Àṣàkẹ́ àkọmọlédè. Ó dìgbà kan náà o. Ire o.